Bond FM 92.9 gẹ́gẹ́ ní aago mẹ́wàá lù. Ẹ káàárọ̀, ìròyìn ìyálẹ̀ta ló ń dé sí etí ìgbọ̀nyín láti lè ṣe Bond FM 92.9 ẹ̀ka rédíò Nàìjíríà tó wà ní Onígbòǹgbò nílùú Ìkẹjà. Ganiat Bello Ashiru lóníròyìn yìí. Gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú ti ṣe ìbúra fún àwọn ìgbìmọ̀ tuntun èyí tí yóò ṣàkóso ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos State Independent Electoral Commission LASEC, nígbà tó ń sọ mímọ̀ pé ètò ìdìbò ọ̀hún làwọn fẹ́ kó lọ láì ní kọ́nu-kọ́họ nínú níbi ètò ayẹyẹ náà èyí tó wáyé nílùú Ìkẹjà. Gómìnà sọ pàtàkì òtítọ́ inú àti àìfigbákanbọ̀kan nínú lásìkò ètò ìdìbò àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ tí ó máa ṣe àkóso àjọ LASEC nípínlẹ̀ Èkó láti rí onídàájọ́ Bọ́lá Òkìkíolú Ìgílé. Àwọn míì tí wọ́n yàn ní alàgbà Samson Ajíbádé, Akíndúrójayé Olúwo, ọ̀mọ̀wé Olúmídé Olúṣọlá Mẹ́tìlélú, Habib Dàpọ̀ Àìlérù àti Ọládélé Adékanyè. Gómìnà sì rọ̀ wọ́n láti rí pé wọ́n ṣe ètò ìdìbò náà láìsí wàhálà kankan kí wọ́n sì mú òtítọ́ inú lọ́kùnkúndùn lásìkò ètò ìdìbò ọ̀hún. Bákan náà ni gómìnà ṣàlàyé lórí ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti ti ayélujára tí wọ́n fẹ́ lò fún àwọn olùdìbò torí pé òun ni ọ̀nà kan gbòógì láti rí pé ètò ìdìbò náà wáyé láì ní wàhálà kankan nínú rárá. Àwọn iléeṣẹ́ panápaná lábẹ́ ìjọba àpapọ̀ yẹn Federal Fire Service wọ́n ti ń sọ di mímọ̀ pé ó kéré tán ní ọdún tí ó kọjá àwọn ọgọ́rùn-ún ẹ̀mí àti dúkìá ló bá àwọn ìṣẹ̀lẹ̀ jàǹbá iná ní ó bá lọ tí owó àwọn tó pàdánù dúkìá sì ń lọ sí bíi bílíọ̀nù mẹ́tàdínláàádọ́rin náírà ó lé gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wáyé láti ọ́fíìsì ọ̀hún. Wọ́n ní àwọn tó pàdánù ẹ̀mí àwọn kan lọ sí bíi ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n ó lé nígbà tí àwọn dúkìá míì tó bàná ìyẹn lọ sí bíi tírílíọ̀nù kan ó lé gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ èyí tí wọ́n kọ́lẹ̀ lọ́dún 2024. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná ìyẹn Abdulganiu Jaji àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn nílùú Àbújá tí wọ́n sì ń sọ di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọn kì í mú ètò ààbò agbègbè wọn lọ́kùnkúndùn. Ó rọ àwọn èèyàn láti wà lójú lákọ̀ọ́fín ṣọ́rí bí a ṣe wà ní àsìkò ọyẹ́ báyìí torí àsìkò ọ̀gbẹlẹ̀ níná máa ń ṣẹ́yọ láì sọ fúnni. Bákan náà ló rọ àwọn ará ìlú pàápàá jùlọ àwọn tó ní iléeṣẹ́ elépo, àwọn tí wọ́n ń ta afẹ́fẹ́ ìdáná gáàsì àti àwọn tí wọ́n ń lo afẹ́fẹ́ ìdáná gáàsì nínú ilé láti wà lójúlẹ̀ lákọ̀ọ́fín ṣọ́rí